Èèyàn wá mo bá kùn múlẹ̀. Àní mo bá kùn múlẹ̀ mo sọ ohun tí mo rí fúnú. Onílé apá ọ̀tún òfojú re wo ni. Bẹ́ẹ̀ ni ìmọ̀ràn kà ní tó sì ń gbà. Kájáde ni kọ̀ọ̀kan kan lé ń wí. Asẹ́ta ọ̀tún asẹ́jàn. Ajú tó sì fìrì ejìrín fà á. Ẹni àní ó kí ni lẹ́yìn ó bẹ̀gún sọ́wọ́. Ẹni tá a pé ó fẹ́ ni lójú ata ló tún fi sẹ́nu. Èèyàn tá a bá mú ṣe bàbá ìwọ̀n ló fẹ́ràn ẹni mọ́. Èèyàn ò fẹ́ akọ́lé bẹ́ẹ̀ wọn ò fẹ́ sùn lọ́jà. Èèyàn ò fẹ́ lóṣọ bẹ́ẹ̀ ni èèyàn ò fẹ́ wà kíkà. Aráalé ẹni yìí fẹ́ kú wọn ò sì fẹ́ jẹ́ èèyàn re. Èèyàn yìí fẹ́ lówó wọn ò sì fẹ́ wà lólòsì. Gbogbo èèyàn tá a bí ni mélòdè wò yìí ìmọ̀ràn kà ló kù tí wọ́n ń jáde ni. Ọmọ bàbá àwòyí bí ẹni kẹsẹ̀ nítàkù sí ayé lórí. Àmú àgbà kejì ọ̀rọ̀ Femi àti Kayode àmúwá yìí àwọn èèyàn wọ́n sọ pé ẹ ká sọ̀rọ̀ nípa irú ìwà bàbá tó fi wù sí Akíntọ́lá nínú ìgbàkejì náà ló dẹ̀ sùn pa ní ọwọ́ àwọn lọ́hùn bọ́ wọ́n ṣe tẹ Akíntọ́lá tí wọ́n sì pa á wọ́n bẹ tí bàbá òun sá sí ìgbẹ́nu pẹ̀lú wọn.
nígbà náà àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ìpè ni mo ti gbà pé ó yẹ ká sọ nípa bàbá torí pé ó ti kọjá òun náà ni bàbá ẹ̀ ṣùgbọ́n gangan wọ́n ní pé kí a dá ojú ọ̀rọ̀ kọ bẹ́ẹ̀ Yorùbá wọ́n ní ó jọ gàtè kò jọ gàtè ó sì fi ẹsẹ̀ méjèèjì ó fi jọra wọn ẹ ò rí wípé tí ara lẹ́ni tó bá ń jẹ kòkòrò tí a ò bá rẹ́ni sọ fún họ́wùhọ́wù rẹ̀ kò ní jẹ́ kí onítọ̀hún kó gbádùn. Fẹ́mi Fani Kayode ó tẹ ìran ọmọ Yorùbá lójúmọ́lẹ̀ ó sì fà wá sínú ewu eléyìí tí ó pọ̀ torí pé tí a bá wò dáadáa ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó máa ju èje lọ torí pé wọ́n fẹ́ lu arákùnrin yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe lu Àfọ̀njá Ọjọ́m lérí ilẹ̀ Yorùbá ṣùgbọ́n kí ló padà wá gbẹ̀yìn Àfọ̀njá ikú òjijì náà ni ó padà wá gbẹ̀yìn ẹ̀ a ò bẹ́ẹ̀ lọ́n kú fún o torí pé a bẹ́ẹ̀ lọ́n ronú pìwàdà fún torí pé Bíbélì kan sọ pé òun ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ ó ní bí kìí ṣe pé kí rẹ̀ lẹ́ṣẹ̀ bẹ́ẹ̀ kò ronú pìwàdà ìyẹn tí kò bá tí ì bọ́ fún Fẹ́mi Fani Kayode wípé èyàn ò kí ta ìran ẹ̀ tán kó tún fẹ́ gba owó orí ẹ̀ ó lè ta ìran ẹ̀ dànù kó wá sọ wípé kí ìran tó ta yìí kí wọ́n tún gbèsè lẹ́yìn ẹ ò rí nígbà kan gbogbo wa pátápátá ta jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lábẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀lù àtẹ́ lu Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àwọn èèyàn kan tiẹ̀ wò pé ǹjẹ́ àwọn ọmọ yìí ǹjẹ́ wọ́n ní ẹ̀kọ́ ilé tàbí wọ́n ní ẹ̀kọ́ títa àmọ́ Yorùbá ní ọ̀rọ̀ sọ̀nùkùn ojú sọ̀nùkùn òun náà ni ó yẹ ká fi wò ó nígbà tí iná tó sọ nínú ọjà nílùú Ìbàdàn tí ariwo ẹkún sọ tí àwọn tí wọ́n ya owó èlélé tí wọ́n fi ń ṣiṣẹ́ Tinubu mọ̀nà ìlú Ìbàdàn láti lọ bá wọn kó fún wọn lówó kó tún wọn gbé kó tún dá wọn lókòwò padà kò ṣe bẹ́ẹ̀ kàkà bẹ́ẹ̀ níṣe ló kọrí sí Sokoto níbi tí iná ti jó tó sì lọ fún wọn ní di 50 million naira owó kíni ẹ wá wò ó ṣé nígbà tó bá ju òkò sórùlé olórùlé ó yẹ kó o ti mọ̀ wípé ògúlùtù òun náà ni ohun tí wọn náà yóò máa retí ìran àwọn àgbàlagbà ta nílẹ̀ Yorùbá wọn a máa tẹ ẹ̀tọ́ ọmọnìyàn lójúmọ́lẹ̀ kódà wọn a máa gun àwọ̀ ọ̀dọ́ gàràgàrà wọ́n sì ń fẹ́ kí àwọ̀ ọ̀dọ́ kí a panu mọ́ torí pé n tí a fi bí ìran Yorùbá ni pé bí àgbàlagbà bá ń sọ̀rọ̀ ní ṣe lọ́mọdé a máa dákẹ́ ṣùgbọ́n òwe àná ni kì í ṣe òwe nímọ̀ tí àgbàlagbà bá sọ̀rọ̀ níbi tí ó ti yẹ kó sọ̀rọ̀ ọmọdé a máa fún lésì ní kíákíá kágbàlagbà wọn lè mọ̀ wípé mọ̀jẹ̀sín ọjọ́ òun ó yàtọ̀ sí mọ̀jẹ̀sín èní ǹjẹ́ nígbà tí ẹ bá ń fi ẹ̀tọ́ wá dùn wá tẹ̀ sí ní ká dákẹ́ ká wá fọwọ́ lẹ́rán ká sì máa wò ẹ ti sọ àwọn ọ̀dọ́ wa ẹ ti sọ wọ́n di ìdàkudà látàrí ní tẹ́ ẹ fẹ́ jẹ tí kò jẹ́ kẹ́ẹ̀gbọ́n látàrí ní tẹ́ ẹ fẹ́ dà tẹ́ ẹ ti gbà wípé àádáàdá ilé alẹ́ yìí ọwọ́ Ọlọ́run ọba ló wà mo fẹ́ dogún mo fẹ́ dọ́gbọ̀n ọwọ́ Ọlọ́run Elédùmarè òun náà mà ló wà tọ́lọ́run tó bá kọ́ ó mọ̀ ní gbogbo tá a máa ń sọ pé àá bí mo ṣe fẹ́ rìn rèé bí mo ṣe fẹ́ rìn rèé kí a tún bọ́ sí orí agbami ètò tòní torí pé lónìí mo tún fẹ́ ká mú nǹkan kan mí ìyàtọ̀ sílẹ̀ yìí tá a ti mú wá lánàá torí pé nínú àwọn interview eléyìí tí Fẹ́mi Fani Kayode ṣe ó lóun ò rí Buhari rí ó lóun ò mọ Buhari rí mo fẹ́ kákàn tí ẹ mọ irú èèyàn tí arákùnrin yìí tó ń ṣe ni torí pé ọ̀pọ̀lọpọ̀ ó ní wọn ò mọ̀ pé irú èèyàn báyìí ló jẹ́ ó lóun ò rí Buhari rí ó lóun ò mọ Buhari rárá àtọ̀ mo wá rí i pé kí ló dé bí irọ́ tó bá lọ ní 20 ọdún ọjọ́ kan báyìí ṣoṣo òun náà ni òtítọ́ yóò bá òtítọ́ ti dé bá irọ́ Fẹ́mi Fani Kayode nítorí pé ó parọ́ ó lóun ò mọ Buhari rí ó ní kódà ó lóun ò rí Buhari rí ṣùgbọ́n lára àwọn ènìyàn ẹ̀ bóyá tí wọ́n ń jẹ lábẹ́ ẹ̀ tàbí tí wọ́n mú lábẹ́ ẹ̀ àwọn ni wọ́n pè mí láàárọ̀ yìí wọ́n dẹ̀ sọ fún mi pé kò mọ Buhari rí lóòótọ́ ó yẹ kó bá wa ṣe kíní gbà kan Tinubu ò ṣe gbà Tinubu ò ṣàwò àfàbàdà ṣé tá a bá wa ń sọ̀rọ̀ ṣé bí Fẹ́mi Fani Kayode la wa ń sọ ni ṣùgbọ́n kémi ó tó bọ́ sí agbami òtò ń lónìí ẹ jẹ́ ká jọ dé ìpolówó ọjà wa náà. ó ṣe yìí ojú ta ẹlẹ́kọ̀ o
ọ̀rẹ́ mi èmi náà mọ̀ fẹ́ nílé lórí ṣùgbọ́n àwọn tó wà ń ta tí ń talẹ̀ ń bá mi ní ìṣẹ́ wọn bá gbá mi àtọwọ́ mi lọ ìmọ̀ràn owó ló lè gbà mí pẹ̀lú àwọn tó wà lóde òní kémi náà lè nílé lórí. ọ̀rẹ́ mi ò tí gbọ́ nípa Cashmore Homes and Properties. Wọ́n lè ta ilẹ̀ gidi fún ọ tí o sì máa ní ìfọ̀kànbalẹ̀. Àwọn ibi tí wọ́n ní ilẹ̀ sí náà ní ìlú Èkó. Wọ́n ní ilẹ̀ sí Ẹ̀pẹ́, Ìjú Ìṣàgà, Ìkòròdú, Ìgbogbo àti Badagry. Ní Ògùn State, wọ́n ní ilẹ̀ sí Abẹ́òkúta ní ọ̀nà tí ó lọ sí Sókótó, Àtàn, Alábàtà, Akínyẹlé àti Jọ́gà. Ní Ọ̀yọ́ State, wọ́n ní ilẹ̀ sí Ọ̀yọ́, Ìwó, Òkè Ògùn àti ibikíbi ní ilẹ̀ Yorùbá wa yìí. Yàtọ̀ sí títa ilẹ̀, àwọn nǹkan tí wọ́n ń ṣe náà ní architectural designs, land surveying, structural designs àti house procurement. Àdírẹ́sì wa náà ní nọ́mbà 324 Elliot bus stop, Ìjú Water Works, Lagos State. Fún ìbéèrè ẹ pè wá sí nọ́mbà yìí 09056930408 tàbí +15013870140 lórí WhatsApp 08081246466. Cashmore Homes and Properties, ìbẹ̀rù Ọlọ́run ní ìpìlẹ̀ wa. Ìrìn àkárí lọ́la sátì àwọn ìmọ̀gbà tó láyé. Ẹni tó ti rà kíní o, tó ti rà kejì, tó rà kẹta, kò ní dúró lọ́la ọlọ́wọ́ bá mi àṣẹ. Today. Great. I might be staying for a few minutes on some of your philosophy and some of the things that you have mentioned. I will do that quickly and move on the real issues confronting this nation. First and foremost, you've accused President Buhari on issues relating to ethnicity, on issues relating to region and all of that. Several things that you said about him. Has he changed? So, ẹ̀yin tí ẹ sọ pé no voice, mo rò pé tí ń gbọ́ mi báyìí, ohun tí mo sọ ni wípé mo ní ti irọ́ tó bá lọ ní 20 ọdún, mo ní ọjọ́ kan ṣoṣo, òun náà ni òtítọ́ yóò bá. Ohun tí mo sọ nìyí, ẹ dákun tí ẹ bá ti ń gbọ́ mi, ẹ jẹ́ kí èmi náà kí n máa ń bí torí pé mo ti ń gbọ́. Àmọ́ lọ́dọ̀ tí ń lọ́hùn, mo fẹ́ mọ̀ bóyá ẹ̀yin náà ti ń gbọ́ mi. Yorùbá wọ́n ní ti irọ́ tó bá lọ ní 20 ọdún. Ọjọ́ kan ṣoṣo òun náà ni òtítọ́ yóò bá. A sọ díẹ̀ nípa ọ̀rọ̀ bàbá tó bí Femi Fani Kayode. Díẹ̀ lásán ni mo fẹ́ sọ torí pé díẹ̀ wọ́n ní pé díẹ̀ ní tàlàbá ní inú ìbejì nínú ọ̀rọ̀ bàbá tó bí ni torí pé bàbá tó bí la lè sọ pé bóyá ó kọ́ ìwà ìbàjẹ́ tàbí ìwà ọ̀dàlẹ̀ láti ara bàbá tó bí. Ìdí nìyí tó fi jẹ́ pé díẹ̀ lásán ni màá sọ nínú ọ̀rọ̀ bàbá tó bí ti ṣe Rẹ̀mí Kani Kayode díẹ̀ ní ṣùgbọ́n lérí ọmọ tó jẹ́ pé òun ló ń bẹ báyìí ó ní mo fẹ́ sọ̀rọ̀ lórí tó sì jẹ́ pé ó fara mọ́ ìran Yorùbá lọ́pọ̀lọpọ̀ ó sì ti ara bẹ́ẹ̀ wọlé sí wa lára òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí. ó ní mo fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ó ní mo fẹ́ sọ̀rọ̀ lé lórí bàbá ẹ̀ náà bíi Traitor Akíntọ́lá ni torí pé lẹ́yìn bàbá ẹ̀ ló ní pé kí Akíntọ́lá ó ní kó sọ̀rẹ́ńdà weapon rẹ̀ eléyìí tí àwọn ológun fi mú Akíntọ́lá nígbà náà ìgbà tí wọ́n sì mú Akíntọ́lá tí wọ́n pa Akíntọ́lá wọ́n fi hàn ṣe bàbá ẹ̀ sá kúrò lọ sí ìlú Enugu
ibi tó kó àwọn family ẹ̀ lọ àmọ́ ẹ jẹ́ ká gbọ́ ohun tí Femi Fani Kayode tó sọ kó tó di pé n tí mo fẹ́ kí àwọn ènìyàn ká mú jáde níbí yìí ó ní wípé ọ̀rọ̀ tó sọ ni mo fẹ́ ká mú jáde wípé òun ò rí Buhari rí ó dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ kan tó wà very very important mo fẹ́ ká jẹ́ mójútó níbí yìí àwọn ọ̀rọ̀ yìí màá máa gé kéékèèké kí n tó wá padà sí àwọn ọ̀rọ̀ tó ti sọ ní 2015 ẹ máa bá mi ká lọ. How those things still remain the same. That's an interesting point you've made. And yes, I have done that in the past and done it effectively when I felt it was appropriate so to do. However, having moved closer to him over the last few months, I've discovered a lot of things that I didn't know before. There's a lot going on behind the scenes. And the most important thing is this. If I believe in a certain philosophy, or I believe that we should move in a certain direction, and I'm getting positive responses from, when I act from within the family, as it were, and do so behind closed doors, and ensure that change is effected in terms of policy, in terms of the way in which the country is run, in terms of the way in which disputes are settled amongst our various people, and in terms of the war against terror, and I get positive results as a consequence of my personal contributions at various levels, then of course I have to respect that. And I have to begin to think that, look, is it not better for us, for me and for my country, to ensure that we operate from within and effect the changes we want to change, that we want to put in place, rather than for us to be throwing bricks from outside? And I have ample evidence of the fact that because of these contributions and the receptive ears of a man that I believe would not listen to anybody else in the past, and I was quite wrong on that, his receptive ears, his reception, and those around him, particularly some of the governors. Mo fẹ́ kí ẹ bá mi wo àwọn tó fi ń qualify Buhari yìí, ó ní mo fẹ́ kí ẹ̀yin ènìyàn kí ẹ bá mi dìmú dáadáa. Work closely together, and I have seen that definitely this is a man that one can work. Ó ní òun ti rí pé Buhari jẹ́ ẹnìkan tí a lè bá ṣiṣẹ́ papọ̀, pé òun ti move close sí, òun ti rí pé èèyàn tó máa ń gbọ́ràn, èèyàn tó máa ń fẹ́ kó yàn mọ́ra ni, èèyàn tó máa ń fẹ́ listen sí advice ni. Ó ní òun wá rí pé ẹni tó yẹ kí a ṣe kí ni o, tó yẹ kí òun bá ṣiṣẹ́ papọ̀ ni. Ó lóun ò rí o, ó lóun ò mọ̀ rí o. With, providing you go through the right channels, and a man that one can work with, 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 man that one can work, providing you go through the right channels. And that's what I've been doing. It's been very effective. And I believe that I'll continue to do that. Not some of those things you said at those times still remain, or you overlooked them. As the person you described, 2019, 2018, is it the same man? What has changed? Well, let me put it to you like this. I answered the question by telling you very clearly that I was speaking about him from outside. He said, I was speaking about him from outside. Ó ní òun sọ̀rọ̀ nípa Buhari láti ta, kò sọ pé láti inú ilé. Ẹni tí èèyàn ò rí, tí èèyàn wá ń sọ dàbí ni pé you judge the book by the cover. Ẹ ti rí pé lóun ò rí rí sìn yìí, ká ní pé bẹ́ẹ̀ ló ṣe rí, á gbà á pẹ̀lú ẹ̀yẹn máa bá mi ká lọ. I have got to know him from inside now. I've been there for our people and for our nation. And that's where I am today. I have not changed in terms of my core values and my principles. I will never... Ṣé lóòótọ́ ni arákùnrin yìí kò yí padà in terms of core values and principle eléyìí tó lóun níbi? Ó ní òun ò yí padà nípa ìwà àti ìṣe òun rárá o. Never change in terms of my core values and my principles. And I will carry those core values and principles into the APC and fight my corner any day, any time today. Tó ẹ̀yin ènìyàn wa, ọ̀rọ̀ tí arákùnrin yìí tó sọ nìyí. Ó sọ̀rọ̀ yìí wípé òun rí Buhari láti ta, kì í ṣe láti inú ilé. Ẹ wo ọ̀rọ̀ tó sọ yìí, ká ní bó ṣe rí bá ní, àbá mọ̀ pé ní betrayal, ọ̀ká sọ wípé kò rí rárá àtọ̀. Ẹ ti rí pé arákùnrin yìí bàbá ńlá betrayal ni. Ẹ wò ó, ìkan tún leléyìí tí mo tún fẹ́ ká tún jọ wò.
I don't believe that the Nigerian people will ever vote for a man that believes that we should drag this country back. A man with a pitiful and disgraceful record. When he was in power, he locked people up, he created people, he killed people with retroactive legislation, he carried people. Now, ẹ wá gbọ́ eléyìí láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó lóun ò rí Buhari rí rárá àtọ̀. Ó ní òun dẹ̀rù pé this is a man the one can work with. Ó ní òun judge ẹ̀ láti outside ni. But láàárín oṣù méjì sí oṣù mẹ́ta tóun bá àwọn gómìnà kọ̀ọ̀kan tí wọ́n mọ̀ rí tóun bá wọn rìn, òun wá rí pé èèyàn tó ní listing yìí ẹ̀ ni, èèyàn tó máa ń gbọ́rọ̀ ni, èèyàn tó máa ń gbọ́ advice ni. Ó ní nítorí náà òun rí pé ẹni tí èèyàn lè bá ṣiṣẹ́ papọ̀ ni ẹ̀dá tí Buhari jẹ́. Ó sọ̀rọ̀ yìí ṣùgbọ́n kò mọ̀ wípé ọ̀rọ̀ ti bọ́ ṣáájú kó tó sọ̀rọ̀. Ẹgbọ́n tó sọ níbí yìí. I don't believe that the Nigerian people will ever vote for a man that believes that we should drag this country back. A man with a pitiful and disgraceful record. Ẹ jọ̀ọ́ ẹ bá mi máa bá mi wò ó bó ṣe ń fi àwọn allegation, àwọn orúkọ ńláńlá kàǹkàǹkà bó ṣe fi ń kan Buhari níbí yìí. Ẹ máa gbọ́ o, ẹni tó lóun ò rí Buhari ríre o. When he was in power, he locked people up, he created people, he killed people with retroactive legislation, he carried people on the streets of London illegally, turned Nigeria into a pariah nation, a man that looted PTF. And I say that because the report, I was in government when the Haruna Adamu report was filed. I discussed with President Obasanjo at the time. I know what the president told myself and Aki Oshutoku privately. If not for the fact that the main person in that report, that is a man by Siraju and in-law Buhari, dropped dead the day that we decided to prosecute Buhari for it, that man would have been the key prosecution witness and Buhari would have been in jail by now. The truth of the matter is that he was very corrupt, and that Siraju report, the PTF report, absolutely indicted him. A man that when he, I will finish, a man that when he was Minister of Oil in I believe it was in 1987 or thereabouts, President Obasanjo was the head of state at the time. It was in 1977 or thereabouts. 2.8 billion naira went missing under his watch. That's the equivalent of 3 billion naira today. A man that committed so many atrocities. Let me tell you something that he did that a lot of people don't remember. This is a man that converted all the currency that we had at that time and told everybody to convert their currency within 1 week, forgetting the fact that most northerners at the time dealt in cash, and most of them kept those the cash in their homes. They lost everything overnight simply because of Buhari's way. A man that sent so many people to jail for hundreds of years without due process, without any credible evidence. A man that, what about the tribunal that was set up? Listen to me. No lawyer attended the, let me remind you. There were reports of the tribunal. You may be too young to know this. No. If I was young, I mean, you were not alive when Julius Caesar was alive, but you know he lived. So that's not a fair. No. Let me put this to you. Sure, you know, there were tribunals, but what I'm putting to you is that the only people that attended those tribunals were the judges or military administrators that were appointed by the government, and the late Gani Femi. The rest of the legal world boycotted those tribunals because there was no due process. There were no laws administered there. It was just a kangaroo court. There were many people that had been found innocent by the ordinary courts that he now insisted must be jailed at all costs. And this man destroyed the lives of so many people, including the lives of serving governors who were locked up, who after their release died a few months later. Bisi Onabanjo, Adamu Ata, so many of them. Adamu Ata lived for quite some time, but he was never the same person again. So many of them. Ambrose Ali and so many. This is what Buhari did. This is what he stands for. Unfortunately, most people that were 10 years old when Obasanjo came into power in 1999 have no recollection of his. We don't teach history in this country. So people have forgotten who Buhari was. He said people have forgotten who Buhari was. Have you forgotten who Buhari was? And then you went back to him. Because that's the question we need to ask ourselves. Okay, tabaso dandan ni fúnlẹ̀ Yorùbá kó dúró. Àwa lè má sọ pé nítorí tara tiwa la ṣe ń ṣe yìí, ṣùgbọ́n torí tòun kọ́. Because Yorùbá wọ́n sọ wípé a ò ní kí ọmọdé kó má lọ sí òkè láńgbòdo. Tó bá ti lè gbénu gbó fún alárẹ̀ kò sáburú ń bẹ. Ẹ woru paint black and paint tó paint Buhari báyìí. To wá sọ wípé this is the man the one can work with. Ẹ rí wípé arákùnrin yìí kò yàtọ̀ sí ajá tó jẹ́ pé ń ṣe ló tún kó ìgbé ara ẹ̀ tó tún kó jẹ. Ẹ wò ó lóun ò rí Buhari rí kékeré tún lélẹ́yìí. Ẹ jẹ́ ká tún sọ wípé lóòótọ́ ọ̀rọ̀ tó tún sọ yìí ó ń sọ
láì tí ìfojú kan Buhari ni bóyá kàn ń gbọ́ torí gbogbo ara gbọ́ pé tọmọdé ò bá pátàn ọmọ òun yóò bá àrọ́bá tá a sì ń wò yìí ó ní Yorùbá máa ń pè ní bàbá ìtàn ó ṣeé ṣe kó jẹ́ pé àrọ́bá ó ní gbogbo ohun tó ń sọ yìí tàbí ìtàn ó ní gbogbo ohun tó ń sọ yìí pé ǹjẹ́ arákùnrin yìí ǹjẹ́ òun àti Buhari ti jọ jókòó papọ̀ sójú kan rí ǹjẹ́ wọ́n ti jọ jókòó papọ̀ rí ǹjẹ́ ó ti rí Buhari rí ǹjẹ́ Buhari ti bẹ́ńsẹ́ rí tó bá wá rí bẹ́ẹ̀ kí ló dé tá àkókò sojú abẹ́ǹkó ká jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ wípé bàbá ńlá ọ̀dàlẹ̀ òun náà ni arákùnrin yìí ẹ wò ó nǹkan bẹ ènìyàn wọn ará ayé kò séèyàn mọ́ èèyàn ṣòro ẹ gbọ́ ṣé lóòótọ́ òun ni Fẹ́mi Fani Kayode ti rí Buhari rí ṣé Buhari ti pè é sínú ilé ẹ̀ rí ṣé òun àti Buhari ti jọ jókòó tí wọ́n ti jọ sọ̀rọ̀ rí ọ̀pọ̀lọpọ̀ wa lè sọ pé bóyá tí n bá bí ẹ̀yin tí ẹ wà lórí ètò pẹ̀lú mi lónìí pé ta ló lè sọ wípé Fẹ́mi Fani Kayode òun àti Buhari ti jọ jókòó báyìí tí Buhari ti bẹ̀ ń sẹ́rí àwọn kan sọ pé kò ṣeé ṣe bí PDP ni báwo ló ṣe fẹ́ bẹ̀ ń sẹ́ kò lè possible kò lè ṣeé ṣe kó ṣẹlẹ̀ ṣùgbọ́n ó ṣẹlẹ̀ Fẹ́mi Fani Kayode ti rí Buhari rí Buhari ti bẹ̀ ní sẹ́rí ẹ̀yin ẹ wò ọ̀rọ̀ náà rèé ẹ tún gbà. I was in APC for 9 months. What I saw, memorable. Oh my God! What I saw, man. Memorable. And because I was fighting Jonathan because Jonathan was giving too much to the Northerners, and he was not. He was very unfair to the Yorubas. And you know the story. And I told them, I said, look. So when I went to APC, ẹ dákun ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú ẹ dákun ẹ bá mi listen sí ọ̀rọ̀ tárákùnrin fẹ́ sọ níbí ọ̀rọ̀ tó fẹ́ sọ níbí yìí ó wà very very important more than important in its own ẹ gbọ́ ṣé arákùnrin yìí yóò ti rí Buhari rí kí ni tí Buhari sọ fún un kí ni tó mọ̀ nípa Buhari inú ètò yìí tí mo inú fídíò tí mo fẹ́ play fún yìí òun náà lẹ́ẹ̀tì rí òkodoro ọ̀rọ̀ ẹ dákun ẹ farabalẹ̀ ẹ máa gbọ́rọ̀ yìí. Now, I met Buhari through El Rufai. We interacted 3-4 times. We go and meet him. He had a house somewhere else, not here. He lives just around the corner from here now. But he had a house elsewhere. We went there. So, but as time went by, he now started sending for me. So I went there with Nasir. Then one day, they called and said he wanted to see me. I said, okay, I'll go. I met him at the transport. When I got there, he said we should go inside the bedroom. So he sat in the bedroom talking. He started talking. He said, you know, he wants to, I know his aspiration, but he has a challenge with trusting people in view of what has happened to him in the past. But that he just wants me to know that he would want me to work closely with him if he manages to win the nomination for his party, and that, he likes me, I'm courageous. The Obasanjo said a lot to him about me, that once I'm on board, I will fight all the way, and he loves that. Anyway, to cut a long story short, let me tell you why I'm telling you this story. We started talking about the history and about the Igbos. You know what this man said to me? He said, they killed our leaders in the middle of the night, and we can never forget it. That it's a cultural problem. You can't trust them. When he was talking about trust, that's where it came up. I said, sir, they killed not just northern leaders. They killed leaders from every zone. Southwest, where I come from, the Niger, the south, everywhere. Every zone, not just the north. And he said, no, he said, but we remember. We will never forget. Those were his words. We will never forget. And we cannot trust them. He said it's a cultural problem. When he said this, it's sunk in. I had never seen that level of racism. Ẹ̀yin ni wa ẹ wò mo fẹ́ tún jókòó mi jó dáadáa ẹ wo tí tó sọ níbí yìí dájúdájú òun àti Buhari ti jọ jókòó ó ní ìdíwé bóun ṣe rí Buhari ó ní I've never seen the level of racism ìyẹn ni pé kò ẹ jẹ́ ká jọ
arákùnrin tó ń tọ àtẹ̀jíṣẹ́ sí orí kìíní yìí èmi ò kí búyàn bí ìṣùgbọ́n ẹ̀rọ ẹgbọ́n tárákùnrin sọ ní tó sọ làwa ń sọ. We can never forget, but we cannot trust them. He said it's a cultural problem. When he said this, it's sunk in. I had never seen that level of racism. ẹgbọ́ racism ni pé ó ti jókòó pẹ̀lú Buhari wọ́n ti jọ sọ̀rọ̀ ẹ̀wọ̀n tó ń sọ ń bì ẹ wá lọ wọ ọ̀rọ̀ tó sọ pé this is the man the one can work with. Ǹjọ́ ti gbàgbé. In any, I mean, I've been talking to quite a few leaders. I've never seen that. This was deep-seated hatred for a whole nation of people. And I left that room thinking to myself, these people have to be stopped. Because if they're not stopped, if they have power, what they will do, first they will deal with Igbos, then they will come and deal with us. You know, they will deal with everybody. And only they would deal with everybody. Wọ́n padà máa wá dì pẹ̀lú ẹ̀. Ó ti sọ̀rọ̀ kalẹ̀ báyìí. Àmọ́ òun ti gbàgbé. Ṣùgbọ́n kí ló ṣe níṣe ni ajá ẹ̀ ó wọlé tẹkùn. Fúnra lára oníkọ́ ní fẹnu ara ẹ̀ pé kú. Níṣe ni ajá ẹ̀ báyìí ló wọlé tẹkùn lọ fún alára ẹ̀. One of the main reasons, apart from the issue of Muslim ticket, that's what I said no. Not only will I leave them, I will also expose them and fight them. You understand there are some basic, fundamental, core issues that you must never compromise on. It's not about giving Nnamdi Kanu a position of SGF or position of vice president or something like that. Because if you do that, he will serve his term, then we'll be back to square one. Square zero, man. Absolutely. You know, you've got to fight for your people. You've got to fight for your people. And it's a structural, seismic change. Absolutely. In thinking and in approach. And if they say no, then break it. You know, I told you when we were in detention, the truth is I don't even believe in this union anymore. I don't believe in it. I don't believe in Nigeria. I don't believe that the Northwest and the Northeast, you know, as they are now, should be part of us. Because their whole mindset, their whole, you know, view about the world is different to ours. Mo dá dúró níbí ó lóun ò believe nínú Nàìjíríà àmọ́ nígbà míì ẹ mọ̀ pé ọ̀rọ̀ ìjọba ni wọ́n máa fi nǹkan kan tìyàn bóyá nítorí pé òun náà ti kówó jẹrí ó lè jẹ́ nítorí ẹ̀ ló ṣe wò wípé àbóyẹ kí òun tètè sá padà bóyá wọ́n ti fẹ́ wọ̀ díẹ̀ torí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àmì sì jẹ́ kó yé wa wípé ọ̀pọ̀lọpọ̀ owó òun náà ni arákùnrin náà ti kó jẹ ilé tí ó kó sílẹ̀ ilé tó túmọ̀ sí pé black call a kettle black ó lè jọ náà ní gbogbo wọn ṣùgbọ́n eléyìí ṣe débi pé ó ta ìran Yorùbá bẹ́ẹ̀ ó tún ta ìran Biafra torí pé látara ìwà tó wù ó ló jẹ́ kí wọ́n rí àwọn méjèèjì tí wọ́n mú yìí Sunday Igboho àti Nnamdi Kanu òun ló sọ àṣírí Nnamdi Kanu bẹ́ẹ̀ òun ló sì tún tú àṣírí olóyè Sunday Igboho ilé ẹ̀ tí wọ́n lọ fọ́ àríyànjiyàn ò sí ń bẹ̀ torí ẹ̀ bóyá mo rò pé látàrí owó tí òun náà ti kó jẹ tí àmì ṣẹ̀ṣẹ̀ wá tú díẹ̀ sìn torí yẹn náà sọ̀rọ̀ nípa pé arákùnrin tí ẹ wò tí wọ́n mọ̀ sí Fẹ́mi Kayode yìí ọ̀dàlẹ̀ olè wọ̀nbílíkì wọ̀nbíà lásánlásán olójú kòrò ọ̀dàlẹ̀ ni ẹgbọ́n tó náà sọ nípa ẹ̀. At Osborne Street, and those who shared in the corruption are busy dancing about it. Femi Kayode, when he was Minister of State, Minister of Aviation, Dr. Peter Odili's government gave him 2 billion naira to fix the runway. It's not there on the record of aviation. I'm the Minister of Transportation, I have that record. It's not there. He went away with the 2 billion naira. Are those allegations that you're making against him? I'm not making allegations, I'm saying statement of fact. I'm Minister for Transportation. Dr. Peter Odili, I was Governor of Yoruba State. In writing, Cabinet approved, handed over 2 billion naira to Femi Kayode to fix the runway, River State, the runway at the Port Harcourt Airport that was closed for 2 years. And Femi Kayode left with the money. Is that the kind of character I will speak to? That's not the kind of character. We are not on the same level. At us. Ṣé ti gbọ́ báyìí pé òun náà ti jẹ 2 billion naira. Bóyá àwọn nǹkan wọ̀nyí ni wọ́n tú ìwé kan tó wò pé
tíwájú ò bá ṣe lọ bóyá ẹ̀yìn a ṣe padà sí tàbí kí n sọ pé ẹ̀yin yíbò wọ̀nyí bóyá àǹtí ẹ̀ fún jẹ òun ló fà á tó fi di pé ọ̀rẹ́ wa dàbí ajá ńlé kòkò ẹkùn lé ajá torí pé tí èèyàn bá jẹ oúnjẹ yíbò ń gbà míì olúwẹ̀ á máa ṣe kàtàkàtà a sì máa bá kàràkàrà káàkiri bóyá àǹtí wọ́n fún jẹ bóyá ló fà á tó fi di wípé ó tara ẹ̀ ní ẹ sọ ẹnìkan sọ pé wọ́n ní ó tara ẹ̀ ní kò ta ìran Yorùbá kò sí ẹnikẹ́ni tó lè ta ìran aládé ara ẹ̀ ló tàbùkù torí wípé ìta sì ń bọ̀ wá lé ọmọ padà wá sílé bọ̀ nígbà tó bá padà wá kò sẹ́ni tí ó gbà torí pé nígbà tí ọ̀rọ̀ Àfọ̀njá ṣẹlẹ̀ àwọn ọmọ ẹ̀gá wọn Yorùbá wọ́n filẹ̀ wọ́n sọ pé máa dára òun náà mo sọ pé a ò kì í ní kí ọmọdé kéré kó má lọ sókè láńgbòdo àmọ́ tó bá ti lè dá inú ìgbógbé ó ṣeéṣe kó jẹ́ pé oúnjẹ tí arákùnrin jẹ ló ti sápa lórí ẹ̀yin Ìgbò dalé èèyàn o. Is that you be taking start to finish my house people? Please you. Stop eating my food. Are you videoing? This food is for the babies and I, not for This is before or after? After what? After I slap you and put gun in your mouth? Oha soup, please. Ẹ ti fún ní ọ̀há soup jẹ ẹ̀yà ó mà ṣe o tó ẹ̀yin ènìyàn wa ẹ jẹ́ kí a tún sáré dé ibi ìpolówó ọjà wa ẹ rí wípé ọ̀rọ̀ àwọn kan tí a mọ̀ sí ọ̀dàlẹ̀ ní ilẹ̀ Yorùbá wọ̀nyí ọ̀rọ̀ wọn ó gba àmójútó bẹ́ẹ̀ Yorùbá wọ́n sì ní ọ̀dàlẹ̀ balẹ̀ kú gbogbo ẹnikẹ́ni tó bá ti dalẹ̀ dandan ní kí irú wọn kó balẹ̀ lọ Yorùbá wọn kàn tiẹ̀ tún wá sọ wípé wọ́n ní ẹni tó bá dalẹ̀ wọ́n ní irú ẹ̀dá bẹ́ẹ̀ wọn ò kì í dalẹ̀ ẹni tó bá dalẹ̀ Yorùbá ó dá mi lójú dáadáa pé irú ẹ̀dá bẹ́ẹ̀ lè kò ní dalẹ̀ torí pé ó ti da ilẹ̀ ìran tó bí Fẹ́mi Fani Kayode ò mọ̀ wípé tí a bá tara lẹ́ni lọ́pọ̀ a ò lè ríra bó bá dọ̀ wọ́n ǹjẹ́ nígbà tó ta àwọn ará lọ́pọ̀ sí tí aburú bá kàn tiẹ̀ wá débẹ̀ níbo ló fẹ́ ságbà tó yẹn nìyẹn wá ibi tó máa sá lọ máa fi hàn nísìn níbi tí ọ̀rọ̀ ẹ̀ tó dé dúró báyìí àmọ́ kí n tó mú yẹn wá ẹ jẹ́ ká jọ gbọ́ polówó ọjà yìí. Asmon ni o mo fẹ́ ralẹ̀ nílé iṣẹ́ wa o láti ń talẹ̀ ọlọ́run ló ló wà o fẹ́ni tó dẹ̀ ń yálé gbé kúrò nípò tẹ́nàntì tí yóò sì dùn nílé. Asmon ni o mo fẹ́ ralẹ̀ nílé iṣẹ́ wa o láti ń talẹ̀ ọlọ́run ló ló wà o fẹ́ni tó dẹ̀ ń yálé gbé kúrò nípò tẹ́nàntì tí yóò sì dùn nílé. Aliwuda ni o alákọ̀ọ́ni ti dé iṣẹ́ ọwọ́ mi o má jẹ́ kó di ìbàjẹ́ mo mọ orúkọ ilẹ̀ ọlọ́run má jẹ́ ó pa mí mo mọ orúkọ tí ń lé jẹ́ má jẹ́ kó pa mí. Asmon ni o mo fẹ́ ralẹ̀ ọlọ́run ló ló wà o gbogbo wa yálé gbé kúrò nípò tẹ́nàntì tí yóò sì lò nílé. Asmon ni o mo fẹ́ ralẹ̀ mo fẹ́ ralẹ̀ iṣẹ́ wa o fẹ́ ralẹ̀ o talẹ̀ ọlọ́run ló wà o ọlọ́run ẹni tó dé yálé kúrò nípò tẹ́nàntì tí yóò sì lò nílé. Mo fẹ́ ralẹ̀ o nípínlẹ̀ Èkó àwọn bíi tani lẹ́sí o Ẹ̀pẹ́ Ìjú Ìṣàgá Ìkòròdú gan bẹ́ẹ̀ níbẹ̀ títí dé Ìgbógbó Bàdágìrì káàkiri gbogbo ìpínlẹ̀ Èkó ó yẹ ẹ bá mi ká lọ sípínlẹ̀ Ògùn náà bẹ́ẹ̀dẹ́ Lábẹ́òkúta à ń talẹ̀ Sókótó ròdù ìyẹn nílùú Àtàn Alábàtà Ńkọ́ Akínyẹlé àti Ìjọ̀gá bẹ́fẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ o à ń talẹ̀ anílẹ̀ ní Ìbàdàn Ọ̀yọ́ àti Ìwó Òkè Ògùn ògbẹ́yìn láti ń talẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá pátá láti ń talẹ̀ bẹ́fẹ́ kábàáyé kọ́ ìkọ́kọ́rọ́ lẹ́yìn lọ́wọ́ ìbẹ̀rù Ọlọ́run la fi ń báyàn ṣiṣẹ́ ẹ̀tọ́ wá sílé iṣẹ́ wa rẹ̀ ò ní kábàámọ̀ rárá. Asmon ni o mo fẹ́ ralẹ̀ nílé iṣẹ́ wa talẹ̀ ọlọ́run ló wà o fẹ́ni tó dé yálé kúrò nípò tẹ́nàntì tí yóò sì lò nílé.
Marriott bus stop ìyẹn nílùú ìṣàgá iṣẹ́ tí yá ẹ̀ pé wá o káwá bá ẹ̀ kọ́lé 08038124646 ló bá tán bẹ́ẹ̀ bá ti lè pè wá o ẹ̀yin náà àdónílé Casmon home and properties ọlọ́run ọba lọ́gá. Casmon ni ó kò fẹ́ ralẹ̀ nílé iṣẹ́ wa o láti ń talẹ̀ ọlọ́run ló ló wá o ẹni tó dẹ̀ yálé gbé kúrò nípò tẹ́nàntì tí ó sì dónílé. Casmon ni ó kò fẹ́ ralẹ̀ nílé iṣẹ́ wa o láti ń talẹ̀ ọlọ́run ló ló wá o ẹni tó dẹ̀ yálé gbé kúrò nípò tẹ́nàntì tí ó sì. Kúrò nípò tẹ́nàntì kẹsì ti onílé ẹni tó béèrè lọ́wọ́ mi pé ká sọ díẹ̀ nípa ọ̀rọ̀ bàbá tó bí Fẹ́mi Fani Kayode eléyìí tí a mọ̀ sí Rẹ̀mí Fani Kayode. Ìdí nìyí tí mo ṣe wá àwọn ọ̀rọ̀ ìwé kan má kàn ra mú díẹ̀ nínú ìwà tí bàbá ọ̀hún tó wù fún olóògbé Akíntọ́lá ní on the 15th, that is January 1966. Àwọn ìgbìmọ̀ ológun ni wọ́n ṣe àtìpó ìjàngbara ìjà láti ilẹ̀ Yíbò tí wọ́n sì fẹ́ ẹ̀dádì lọ sí ilẹ̀ military. Wọ́n gbéra láti ìlú North wọ́n ń bọ̀ ní ilẹ̀ Yorùbá wọ́n máa pè ní ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ láti Kaduna òun náà ni wọ́n ti gbéra wọ́n sì ń lọ káàkiri débi pé wọ́n fi dé South West region nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn ènìyàn káàkiri. Ikú tó pa Akíntọ́lá kò sẹ́yìn iṣẹ́ ọwọ́ Rẹ̀mí Fani Kayode nígbà tí ó sọ fún Akíntọ́lá pé kí ó jáwọ́ ogun tí ìyẹn náà sọ pé rárá òun ò ṣetán àti jáwọ́ ogun wọ́n sì fi ìjà náà ṣe ọ̀rọ̀ ìjà àti pé ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní sàn. Akíntọ́lá náà ṣe bí ọmọkùnrin ó pé àá kí ló dé àjà kí ilẹ̀ ó kú ilẹ̀ ó yà sani ṣùgbọ́n ikú padà pa Akíntọ́lá. Àwọn ọmọ ológun padà rí Akíntọ́lá pa ní ìlú Èkó wọ́n sì pa wọ́n sì gba ẹ̀mí ẹ̀. Kété tí wọ́n pa Akíntọ́lá tán nígbà tí Fẹ́mi Fani Kayode ti pẹ̀tù sí Akíntọ́lá nínú pé kó jọ̀wọ́ ogun tí wọ́n sì rí mú tí wọ́n sì pa á. Òun náà ni bàbá yìí gbéra tó sì kó àwọn ẹbí ẹ̀ ó kó ogun wọn pátápátá wọ́n dẹ̀ gba ìlú Enugu lọ níbi tí ó sá lọ tó ṣe àtìpó lọ. Ṣùgbọ́n olùkọ̀tàn yìí ó ní ká bi bàbá Fẹ́mi Fani Kayode léèrè ó ní tàbí ká bi Fẹ́mi Fani Kayode léèrè gangan pé ǹjọ́ lè ṣàlàyé ipa tí bàbá ẹ̀ kó ní ikú tó pa olóògbé Akíntọ́lá. Ó ní ǹjọ́ lè sọ bí ọwọ́ ṣe ba olóògbé Akíntọ́lá. Ó ní ìjà oníṣọ́ lè sọ bí oníbàbá ò lè sọ ó nítorí pé òun náà bá wọn kópa nínú ètò eléyìí tí a mọ̀ sí coup tí wọ́n fi pa Akíntọ́lá tó yẹ pé ó sì gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ àti ẹ̀mí. Ó tún ní ká bi léèrè pé ṣé Akíntọ́lá pé ṣé Fẹ́mi Fani Kayode ó gbàgbé irú ipa tí Buhari náà play in the Traitor group of July 1966 in the program that fellow if you have a factual claim but only hope to wipe up tribe citizen. Ẹ rí i pé ìran wọn ti jẹ́ ìran ọ̀dàlẹ̀ ṣáájú kó tó dòní ṣáájú kí wọ́n tó bí. Ó dàbẹ̀ ni pé ẹ̀jẹ̀ ọ̀dàlẹ̀ àti omi ọ̀dàlẹ̀ ò ní wọ́n fi wẹ̀. Mi ò fẹ́ lọ púpọ̀ lérí ọ̀rọ̀ bàbá tó bí torí pé àwọn ti lùgbà tí wọ́n ti lọ. Iṣẹ́ aburú tí wọ́n sì ṣe kalẹ̀ òun náà ńlá sì rán dùnú lónìí torí pé bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ó finú tán lọ́pọ̀lọpọ̀ ṣùgbọ́n kí ló padà ṣẹlẹ̀ wọ́n padà betray bàbá yìí náà ni ló fi jẹ́ pé Yorùbá ẹ̀gbọ́ táwọn èèyàn kan tiẹ̀ máa sọ ni wọ́n á ní Ọ̀yọ́ lóṣòó inú wọn dọ̀bálẹ̀ òwe ní o mo tọrọ àforíjì gbogbo ẹ̀yin ọmọ ìlú Ọ̀yọ́ pátápátá
torí pé Ọ̀yọ́ òde òní tí wọ́n bá ti lóṣòó inú wọn náà ń lóṣòó ní báyìí ṣùgbọ́n láyé ọjọ́ ni máa sọ pé Ọ̀yọ́ lóṣòó inú ẹ̀ dọ̀bálẹ̀ torí pé ẹ ò lè mọ ibikíbi tí wọ́n bá ń lọ. ìdí nìyí tó fi jẹ́ pé ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹni tó bá dalẹ̀ yóò bá ilẹ̀ lọ. ẹ rí i pé arákùnrin yìí ó dalẹ̀ ara ẹ̀ ó dalẹ̀ àwọn ẹbí ẹ̀ ó dalẹ̀ ọ̀rẹ́ ó dalẹ̀ àwọn fans tóbi ṣùgbọ́n irú èèyàn tó bá dalẹ̀ báyìí tọ́ ẹ̀fẹ́ ká fi lọ́lọ́wọ́ bá lọ́wọ́ ká sì sọ́ra fún rẹ̀ dábẹ́ láti bá rìn láti bá dòwò pọ̀ tàbí láti bá da ohunkóhun papọ̀. ìdí nìyí tó fi jẹ́ pé níbi tí arákùnrin yìí yóò ti padà sọ wípé I pledge to Nigeria my country to the faithful loyal and honoured ibẹ̀ náà rẹ̀ torí pé òun náà ti di àwùjọ àwọn new nation torí pé a kó wọn sí apá kan new nation ni eléyìí tí a mọ̀ sí ìran Fúlàní. Ṣáájú kí n tó mú ètò yìí wá sópin ẹ wò ó níbi tí arákùnrin yóò ti padà bá rẹ̀ lẹ́wọ̀n yìí ibi tá a ti padà máa kí i lérè pé Fẹ́mi Fani Káyọ̀dé káàbọ̀ sáàárín àwọn ẹranko. Ó ti wà láàrin wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó wà láàrin apààyàn agbénipa abánisùn tí ó kàn tiẹ̀ rí bẹ́ẹ̀ ṣe bó ń ná ìyàwó ẹ̀ dẹ́ẹ̀dẹ́ a ní àwọn fídíò yìí lọ́wọ́ tó pọ̀ ṣùgbọ́n kì í sọ̀rọ̀ mọ̀lẹ́bí ẹ̀ òun afẹ́ máa túta ń sìn yìí ọ̀rọ̀ tara tiẹ̀ gẹ́gẹ́ ni torí pé oníkálukú àbí tiẹ̀ lára ni. ẹ bá mi welcome Fẹ́mi Fani Káyọ̀dé sáwùjọ àwọn èèyàn wọ̀nyí láṣẹ Ọlọ́run níbi tí ó ti padà bá rẹ̀ náà rè torí pé ó fọwọ́ sọ̀yà wípé òun ṣetán láti ṣe ẹrú yín títí láéláé. ilé yóò sì ṣẹrú Fúlàní torí pé ìran wọn náà bàbá ẹ̀ náà ṣẹrú Fúlàní ni eléyìí náà ó sì padà wá ṣẹrú Fúlàní kẹ́hìn gbèsè ayé ẹ̀ náà ni. ẹ wò ó níbi tọ́rọ̀ ẹ̀ kàn lélẹ́yìí. níbi tí Fẹ́mi tí ó ti padà bá rẹ̀ òun náà ni ẹ̀ṣẹ̀wò tán yìí oníyanṣe ọlọ́bẹ̀ ṣe mo ti ní pé ètò tòní ṣókí báyìí tí kì í pọ̀ jù òun náà ni a ó ṣe títí di ọjọ́ míì tí a ó tún jọ máa pàdé. èmi ọmọ yín ọ̀rẹ́ yín Ọmọboriowo ni mo sọ wípé láṣẹ Elédùmarè Ọlọ́run ọba tó dá èmi àti yín kò ní jẹ́ ká tẹ́nítìkà bẹ́ẹ̀ a ò ní fi ẹrù wa sọ ẹni tó ń sọ wa o. Ọlọ́run yóò yọ wá kúrò lọ́wọ́ ẹni tó jẹ́ wípé ó ń sọ ni tí àwa ò sọ. ẹ jẹ́ ká ṣọ́ra ṣe o. Yorùbá tó bá ní ọ̀rọ̀ mẹ́fà dákun dábọ̀ mẹ́ta péré ni kò sọ ń bẹ̀ fi mẹ́rin yòókù tàbí mẹ́ta yòókù sí ikùn ara ẹ̀ tó bá wá ń gbé ọ́nú tó rí ibi sọ sí kì bá dáa kó lọ gbẹ́lẹ̀ kórókótó kó o sì sọ fúnlẹ̀ pé ìwọlẹ̀ mo fọ̀rọ̀ yìí sí ọ lọ́wọ́ bá ń fi pamọ́ títí tí ń pa padà wá béèrè lọ́wọ́ rẹ̀. tó bá ń bá ní sọ̀rẹ́ lónìí fúra sí gbogbo ọ̀rẹ́ tẹ́ bá jọ ń ṣe nítorí pé ọ̀rẹ́ ló ń dání ọ̀rẹ́ ló ń ṣe ni ọ̀rẹ́ ló ń pa ni. ẹ wò ó láṣẹ Elédùmarè ayé ò ní mú wa bẹ́ẹ̀ àwa náà ò sì ní fi ọwọ́ ara wa ṣe ara wa. ṣé a ò lè sọ wípé arákùnrin yìí ti fi ọwọ́ ara ẹ̀ ṣe ra ẹ̀ níbí ṣùgbọ́n gbogbo ó ń bẹ lọ́wọ́ ọba dẹ́dá Ọlọ́run tó ṣẹ̀dá ẹ̀ ṣùgbọ́n èyí tó wù yìí ti fi hàn wípé ìwà ọ̀dàlẹ̀ pọ́nbélé olówù ọ̀dàlẹ̀ sí ní pẹ̀lú ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹni tó bá dalẹ̀ yóò balẹ̀ lọ títí tá a tún máa pàdé ire ayọ̀ àlàáfíà ìdùnnú òun náà ni kò máa jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa o ó dàbọ̀.